pàtí wọn. Ó ń lọ sí pàtí. Pàtí èwo ń bẹ. Wo bí kì í tẹ̀lé. Ṣé tó bá ti lè fún kóra dé sí mi? Ń lò wáyé. Ọ̀rẹ́ mi tiẹ̀ dúró náà. Ọ̀lẹ́ ló máa pa before ìṣà sọ wà ní Ìlọrin. Mi tí ò bí a máa lọ́jọ́ nígbà tí sọ fún ìyá mi. Mi tí mọ̀ bí ìyá mi máa yọ̀ǹda mi. Ìyá rẹ̀ náà ni. Sórí tó bá ti dọ̀la, ń wà pé ọ̀ tó bá sì ti dá mi lóhùn, ń máa bá tèmi lọ. Màá dá ẹ lóhùn. Ṣé orí ìtọ́dún tó lọ, ó sojú mi, tọ́dún ló sì sojú mi. Bóyá tó bá ti lọ, kó wá pè mí, bóyá ìyá mi máa yọ̀ǹda mi. Sórí ń wà pé ọ̀ tó bá ti dọ̀la, tí bá ti wá pé ọ̀ tó bá ti dá mi lóhùn, ń fi ọ́lẹ̀ ni. Màá dá ẹ lóhùn, màá lọ. Ó ti dà, jẹ́ àlọ́. Ọmọ ojú òsì kájọ rìn ìjọ òun kọ́, ibo ló lọ. Mi ò mọ bí tó lọ. Tí bóyá káàjọ máa lọ ní báyìí ní ìsìn. Òbí yóò ti ṣe èdè, ó ti ṣe èdè. Eré ìwòsí ṣe máa wáyé. Ẹ ǹlẹ́ o, ẹ kú àtúnṣe. Aya abọ́lẹ̀. Mo ní ṣé mo bá baálé yẹn lẹ́yìn abọ́lẹ̀? Ìyá wa baálé mi máa ti rìnrìn àjò. Nígbà wo wá ni yóò dé? Ìyá wa tí baálé mi bá ti rìnrìn àjò kò máa sẹ́ni tó mọ̀gbà tó máa padà wálé. Ìyá wa ṣé ò wá sí? Wọ́n bá a sí mi. Kábíyèsí ló rán mi wá sí. Kábíyèsí bíi báwo? Bẹ́ẹ̀ ni kábíyèsí mi. Ó ní wá yẹ̀ wò ni. Ó dáná tí baálé mi bá ti dé ń jíṣẹ́ fún pé kábíyèsí ti ránṣẹ́ wá. Tó bá ti dé ṣàbà ń díṣẹ́ mi fún pé ọba bèèrè. Ó dàyà ẹ jẹ́ ń pa yín lẹ́sẹ̀ dà. Má ṣe yìí ó ní má ṣe ohun tó ìṣe ni. Ó dáa, ó ṣeun. Ọ̀tún kábíyèsí o ń fẹ́ kó rí dájú wípé àwọn haúsá tí ń dẹran tó ń bẹ èrè oko wa jẹ́ wo tó méjì péré mọ̀ fún wọn. ẹ̀ràn wèrè níṣẹ́ ẹni kò jẹ dáadáa kí ni iṣẹ́ wèrè. èmi Ọ̀tún ni mọ̀ pé ìran bàbá mi ní ìjọ Ọ̀tún mo sì kájú òṣùwọ̀n rẹ ní pé ó yá wà á jẹ Ọ̀tún o kódà níwòye Ọ̀túnla tá a bá pa obì tán ní ọ̀la tí n bá rí ìran haúsá kan bẹ̀ kódà ẹ̀yin bẹ́ẹ̀ gbúrò gbọ́. Ajagadegiri bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. kábíyèsí o kódà ìyálóde tẹ wọ́n tẹ. Òun náà ni mò ń wò sí ìwà. Ìyálóde náà ló ń bọ̀ yìí. Kábíyèsí. Kábíyèsí. Báwo ni ibi tó lọ? Ibi tẹ ẹran mi náà ni mo wá jábọ̀. Ìgbà mo dé ọ̀dọ̀ Abọ́lẹ̀, aya rẹ̀ mo bá ń lé. Mo sì béèrè pé Abọ́lẹ̀ ńkọ́. Ní kò sí nílé. Ó sì sọ fún mi, mo sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ńjọ́ wo ni Abọ́lẹ̀ ó dé, ó lè ní òun ìgbà tí Abọ́lẹ̀ ó dé. Kábíyèsí o. Abọ́lẹ̀ ò sí nílé. Bẹ́ẹ̀ni kábíyèsí. Ọlọ́lá pàdé. Lálẹ́ ìlú òní jẹ́ kí ìlú tó lómi lórí o. Àṣẹ o. Àṣẹ o. Ó bà ní kò bàjẹ́. Ọ̀tún. Kábíyèsí o. Ó kù nìbọn ró. Ó wà gbéra. Lọ sọ fún ìyá Ọ̀ṣun pé tó bá ti di ọ̀la ó lọ pàbí. Kábíyèsí. Bẹ́ẹ̀ ni ọba ló sọ̀rọ̀. Ọba balẹ̀ ló gbogbo. Ó túmọ̀ sí wípé tá a bá ràdàn á fọ́ mi ṣẹ́bọ̀. Bẹ́ẹ̀ ni. Tọ́ba la ṣe o. Kábíyèsí o. Kí ìyá Ọ̀ṣun lọ pàbí fún ṣẹlálẹ̀. Bẹ́ẹ̀ ni. Nígbà tá a ti rí Abọ́lẹ̀ kó wá ẹ wò. Sọ fún wípé èmi kábíyèsí ọba aláìlúwà mo pàṣẹ ni fún ìdálọ́gbà o kò lè gbọ́dọ̀ yàtọ̀ mi padà ìwòye ọ̀la kò tó pàbí fún sà bẹ́ẹ̀ lọ. Ẹ̀mẹ́yì o lè pẹ́ lẹ́sẹ̀ kẹjọ máa lọ. Tọ́ba la ṣe o. Ẹ gbúrò mi gbọ́ kábíyèsí. Ìyá Ọ̀ṣun pàbí fún ṣẹlálẹ̀. Olú kí lè léyìí. Mi yóò tú o. Ọ̀tún ṣé iṣẹ́ tí kábíyèsí wọn wò tí lọ jíṣẹ́ fún ìyá Ọ̀ṣun. Ìyálóde tí kábíyèsí àwọn ọmọ mi ṣe bí kò ìwà ní lọ ni ibi kábíyèsí ló pàṣẹ bó tẹ̀ wá jẹ́ pé bójú akátá bá wá léwó sẹ́nu adìyẹ ló yẹ ká ti wá gbọ́. Mo sọ fún ìyá Ọ̀ṣun pé òun ni ó máa pabì fún ìṣàlálẹ̀ bóyá ìyá Ọ̀ṣun sì nǹkan lé ló máa jẹ́ kó. Lọ́wọ́dé tí ìyá Ọ̀ṣun ti dé láti. Ó máa tó dé kódà òun ló ń bọ̀. Ìyá Ọ̀ṣun. Torí oyè ìyá Ọ̀ṣun.
àmọ́ òkè nǹkan kan ló máa ń dín ìyá lóde tèmi mo wà pé kó tó di ìṣẹ́jú àyá ìyá Ọ̀ṣun gbọ́dọ̀ fojú kàn wá ó yẹ lóòótọ́ ó yẹ kó ti dé ìyá Ọ̀ṣun ló bọ̀ ìyá Ọ̀ṣun. ẹ mọ̀ kú ìlú o a kú ọdún o ọdọọdún lè wá wà o aṣọdúnmọ́dún níta ṣàwọ̀ aṣọdúnmọ́dún o aṣòròmorò ní ṣàwọ̀ aṣòròmorò nítorí pé ọdọọdún là ń rórógbó ọdọọdún lè wá wà o a mọ̀ wà lọ́dọọdún. àṣẹ o àṣẹ o. àgbo àtọ́ o. àṣẹ. àmọ̀ ní rúkú wọlé o. àṣẹ o àṣẹ o. àní rúkú jáde o. àṣẹ. ìyá Ọ̀ṣun. abọ́lẹ̀ òòṣà ń kọ́. ẹ ṣeun bá a ṣe máa ń bínú ni ó ti tó bí òṣùpá mẹ́ta sẹ́yìn tí abọ́lẹ̀ ti rìnrìn àjò kábíyèsí lè ṣe pa wá láṣẹ pé ká sọ fún yín kẹ́ ẹ nàka sí òòṣà lálẹ́ láti pàdé fún. àgbẹ̀ ìṣòro bíi èwe ọ̀tún. iṣẹ́ abọ́lẹ̀ lélẹ́yìí iṣẹ́ ìgbọ̀nsẹ̀ àìsí ìfihàn ọmọ. àwù kábíyèsí ti pàṣẹ ìwádìí tẹ wá ń yàṣẹ kábíyèsí dà ìyá Ọ̀ṣun. ẹ wo ìyá Ọ̀ṣun ẹ pàdé fún òòṣà lálẹ́ kábíyèsí ló pàṣẹ o ọba sike ọba ló pàṣẹ àbí. bó bá jẹ́ báwọn ìyálóde ọ̀tún ọba ní rán ni níṣẹ́ odò ọba kú iṣẹ́ ọba ò ṣeé má jẹ́ bẹ́ẹ̀ sì lodò ọba ò ṣeé rọ́ ẹni tó lẹ́rù sí lọ́kọ̀ ìlú òun lolú ìlú òun ló sì nílùú. òun kọ́ tàbá máa pè ní ọkọ̀ ìlú. Óyá ẹnìkan kò fẹ́ ṣe ṣé bá ṣe rí. obìnrin rèé o nítorí pé obìnrin ń bí kú obìnrin ń bàrùn kó obì kú lórí wa o ká má ṣe rí kú ọ̀dọ́ o ká má rí kú aláboyún o láboyún ilé obì wẹ́rẹ́ o kájọ ọmọ tọwọ́ àlàbọ̀sùn o eku ó ké bí eku kẹyẹ ó ké bí ẹyẹ o Ọ̀ṣun ṣẹ̀dẹ̀ṣẹ̀ lórí ayìn olómi tútù èyí èmi àwẹ̀dẹ kó tó wẹ mọ́. ó yàn o. Òbí àwa ti yàn. ó mà ti dáadáa gbà. Òbí àwa ti yàn. Ó mà ti dáadáa gbà. Ó mà ti dáadáa gbà. Òbí àwa ti yàn. Ó mà ti dáadáa gbà. Òbí àwa ti yàn. Ó mà ti dáadáa gbà. Òbí àwa ti yàn. Ó mà ti dáadáa gbà. Òbí àwa ti yàn. Òbí àwa ti yàn. tí ń lọta kò fi tèmi èṣù láàlú ògiri òkè ṣe ó sì di dandan kí ọmọ lọta máa jábọ́ lọ́wọ́ lọta yín ẹ wo wọ́n fi yín lákàlàkà wọ́n fi yín lògbòlògbò ẹ kò tún kébi eku nínú ìlú yìí mọ́ o bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn tó kọ̀ bí ọmọ ènìyàn ẹ wo mi ò tí ì dé. ẹ sì ń gbọ́ ẹ̀yin ikọ̀ ètò wà ní ìyá wa bó bá jẹ́ ẹ̀yin náà ni mo ń ṣe ohun tí mo sọ ìfẹ́ rẹ̀ bó bá jẹ́ ẹ̀yin náà ni wọ́n gba òjò lọ́wọ́ tí ó jẹ́ òde ìdílé yín ni o ìyá wa báwo ló ṣe máa rí lára rẹ̀. wọ́n ní bí ẹ tó fi okini gún ọmọ ẹ̀yẹ ẹ kókó fi gúnra yín kò
ìyálòdì ṣé iná lè gbàgbọ́ ẹ̀. kò ẹ̀jọ̀ báwo ló ṣe rí níbo wá rí bẹ́ẹ̀ yàrá bóyá ẹ bá tẹ̀ sí dànù. pé tí wọ́n ń lé mi. ẹ léyìn kẹ ìyàwó ẹ̀yìn tó léyìn àmọ́ tó má débẹ̀. ẹ á ní ẹ máa lọ ìyá wa. ẹ̀rí mo níra. irọ́ àtàtí kí n wọn bèbí ń débẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ pé èmi ọ̀tún Ajagajigi Ògùn. abọ́lẹ̀ ọ̀tún Ajagajigi. ọ̀tún ló ń ké sí o. níbo ó dà ń bo tí ń bọ̀. ọ̀dọ́ náà mo ti ń bọ̀ ó mà ṣe o. ọlọ́run àbẹ́tẹ́bí o gbọ́ kankan. mo ò gbọ́ nǹkan kan kí ni ìṣẹ̀lẹ̀. ìkúnlẹ̀ abiyamọ ó mà ṣe o. sọ fún gbọ́ lẹ́nu mi wọ́n ti bẹ̀yìn ìkúnlẹ̀ gbẹ̀gbọ́n jẹ́ o. ta ló tó dọ́rù rẹ̀ wò ta ló tó dárú aṣọ bẹ́ẹ̀ ṣòro. kódà orò tí wọ́n fi dá ó ju kódà tọ́ba ní ká sọ láti báyìí ó dé Ṣàngó. kódà wọ́n ní ǹjọ́ mọ̀ pé àyà àná ló yẹ kí á pọ̀bì fún ṣàlálẹ̀. bẹ́ẹ̀ ni. ó tẹ ìbéèrè báwọn ti. àmọ́ dákun sísí ń bẹ̀ tí wọn ò sí ń bẹ̀ ó ní n tó ṣẹlẹ̀. wọ́n ti gboyè lọ́wọ́ rẹ o kódà ìyá Ọ̀ṣun obìnrin àtẹ̀yìntàn lásánlásán òun ló ní kó nàka sóbi alálẹ̀ òun ló sì pa bí fún ọbẹ̀. ẹ má máa fi ohun tí ò dáa ṣeré ẹ ṣe gboyè lọ́wọ́ mi lóye àwọn baba ńlá bàbá mi. èmi kọ́ kábíyèsí ló. tóra nìkan ò lè gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ àti lè gbá kátá lọ́wọ́ akitì. wọ́n ti gbélé yìí. ní pé mi ni mo lẹ́tọ̀ọ́ láti náwó sóòṣà. kò ṣe pé kábíyèsí náà gbàgbé nígbà tó o sí lé ní kábíyèsí wa nígbà tí àbá rí àdán á fọ̀mẹ̀ sẹ́bọ̀ abáníyà kí ìyá Ọ̀ṣun o kó máa pọ̀bì fún òòṣà kódà kó rárá bí mo ṣe kí fún ọ ní láti sìn yín lọ ìyá Ọ̀ṣun ló máa pọ̀bì fún òòṣà lálẹ́ ìran bàbá lákùbà bá rẹ ò tún gbọ́dọ̀. kò lè ṣẹlẹ̀ ní. ẹgbẹ́ kiri ẹnìkan náà bá wọlé síbẹ̀ ní. kódà yẹn sọ fún ẹ ohun tí wọ́n fi ẹ̀gìrì ṣe nísìnyí wọ́n fi ṣe bàtà dùndú gángan omele ìyáàlú kò sí ohun tí wọ́n fi ṣe. ó wá ní pé má jẹ́ kí n kú ọ́tún ọ̀ ìwọ ni kó o gbé ara rẹ pa èmi kàn ní kí n wá sọ fún ẹ kì í ṣe èké mo wá ṣe o. bí o ti dá ọ lójú. a ní kí mo fẹ́ máa kú ọ́ fún ọ ni. ìyá Ọ̀ṣun ó ti di abọ́lẹ̀ ìlú wa. kò lè ṣe é ṣe. ó ti di abọ́lẹ̀ ìlú wa. sẹ́nìkan máa jẹ méjìlá bá àlàdé. kódà ó ti jẹ mẹ́ta ó ti ń jẹ mẹ́rin tó o bá sọ̀rọ̀ á jẹ méje. èmi kàn sọ fún ọ ni èmi lọ. ẹ gbà mí. kí ni ká ti pe léyìí kábíyèsí ẹ wo ṣùṣùn ẹ fẹ́ gboyè lọ́wọ́ mi èyí ti ṣe. Yorùbá sọ wípé àṣódà ká dupò ẹni ká tó dupò ìlú wọ́n ní aṣièrè nìyẹn ní gbìjàlú. àmọ́ kí sòbí ó tó dégbò olúgànbẹ́ ńlá ké sí ọmọ ìdá ìbírónkẹ́ o ìbírónkẹ́ ọlọ́mọ yàrá gbà lọ. ọ̀kàrẹ̀ lọ́ọ́ máa kà ń lóhùn ni. báàmù jẹ́ ká lóhùn. ọ̀kàrẹ̀ kò yẹ ẹ̀ṣọ́. wọ́n bí lórí ọmọ alẹ́ kúpogun wọn ò ní wọ́ọ̀tì ọmọdé yaba bẹ ya níjọ ìran àjànà púpọ̀ kì í yàrá. ọ̀rí náà ní ìsìn ní wàrà ṣe ṣàyí. ọ̀rẹ́ ilé yọ ọ̀sùn fún mi kọ́ pé mo ní kó fojú kan la kóòrùn tó ràn yìí kó tó tẹnu bepo ọgbọ́ wọn kàfíra. ó dà bá mi. ọ̀dọ̀ pẹ́ o ó dà bá mi. ọmọdé yaba bẹ ya níjọ ọmọ àjànà púpọ̀ kì í yàrá ọmọ ìjọ bíbí mu mu. wọn ò sí ilé ẹ̀kọ́ yàn mí kéré mo rìnrìn àjò ẹ wo ṣoṣo ẹ sọ dẹ̀dẹ̀ mi dọ́jà ẹ ti gbàgbé wípé ọjọ́ méje méjì ọjọ́ mẹ́jọ méjì dájúdájú oṣù kan nìyẹn nílùú yìí ẹ gbà
ni ọ̀yá wa. Ìdúró ńkẹ́ ọmọ abọ́lẹ̀ aya bàbá rẹ̀ ilẹ̀ bàbá rẹ̀ ń kọ́. Bàbá mi náà Ó ní báwo ni kékeré láwọn oníwàrà ń ṣe sá. bàbá rẹ̀ Bẹ́ẹ̀ ni. ó ní rí ń wàrà ṣe sà. Èmi ló dé o. Ìyá wa ń mọ sọ̀ni ẹ̀rọ àwọn oníwàrà ń ṣe sá. Sọ fún bàbá rẹ̀ o wípé àìbó ní sẹ́rìn o yín kàn lára wá ìdí oúnjẹ ó dùn ún. Ìyá wa má ṣe yọnu. Wọ́n wà ní. Ẹsẹ̀ ìyá wa. Ìṣàdì fún ọ ní nǹkan jẹ ó yá jẹ. Ìyá wa kí ni òun dùn pọ̀. Ó kí bàbá rẹ o ó kí o orí rẹ ó kàn tètè. Àwọn dùn pọ̀. Inú àdúgbò bá a ṣe ń dọ́gbọ́n rẹ̀ ni. Ìyá wa ṣe ti pa. Ọ̀tún Ìbíròkẹ́. Yọ̀ọ̀ṣun. ọ̀tún Ajágajigi. Ẹ kú àlejò. Ẹ̀lẹ́. Ìbíròkẹ́. Bàbá rẹ kọ́. Ẹ kú àlejò. Bàbá rẹ wà. Wà lé. Ó dà o. Ọ̀tún ẹ kú ìlú ẹ kú ètò tó bá kí bàbá rẹ o láì bó ní sẹ́rí o ìkan lára Ọ̀ṣun ṣẹ̀jẹ̀ olóòyè ayì Ọ̀ṣun mọ̀ ṣé o Ọ̀ṣun ṣé o ṣé o. Kábíyèsí. Abọ́lẹ̀. Bàbá. Mo tẹ̀ kó jáde o. Kábíyèsí ọba ń kí ọ. Adé ó pẹ́ lórí. Ọba ń kí ọ. Ó rí yín pé bàbá. Abọ́lẹ̀. Kábíyèsí ọkùnrin mẹ́ta lẹ̀ ké sí. Àbẹ́ dákẹ́ má bínú. Ọ̀rọ̀ kan ní í ṣe mí kàyéfì ní ń kọ mí lóminú. Àmọ́ mo nígbàgbọ́ pé bí n bá ti dọ́dọ̀ yẹn tàn mọ́lẹ̀ sí i. Abọ́lẹ̀. Bàbá ṣàlàyé fún mi. Ẹ ṣeun. Ẹ̀yin àgbálẹ̀bọ. Ẹni pé bọ́ba kan ò bá kú. Ọba kan kì í jẹ. Èyí tí wàá jẹjẹ wá pàdé àkókò ẹ gboyè lọ́wọ́ mi. Èmi gbòyè lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Rárá o. Tó bá ń dọ́rọ̀ ọ̀rọ̀ àhesọ lásán ni o. Abọ́lẹ̀ ìlú ìwọ ni. Ẹ tún jẹ́ kí inú mi ó dùn lápá kan. Oyè ọbọ̀lá rẹ ni. Àmọ́ bò lẹ ti wá sí tó fi wá jẹ́ pé yóò fi wá fún ọwọ́ tó ṣá. Ẹ ti gboyè lọ́wọ́ mi. Abọ́lẹ̀. Nígbà tó o sì ń lé, ṣáà ní kò bí fóòsà ni. Àná la gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ tún wájú. Kábíyèsí. Ẹ dákun má bínú o. Gbogbo wa náà la mọ̀ wípé ìgbà tó bá tó gbá ní í ṣe báàlì agbọ́n mi kọ̀ọ̀kan tó sì tó kọ̀ọ̀kan ní í ṣe báàlì odò. Yóò bá kú ojúlé ọba rẹ̀ tó lè wú koríko ni. Èmi ni mo tọ́ sí láti nawọ́ sóòṣà. Abọ́lẹ̀. Náà mọ̀ pé àná tẹ kápá bìbó òsà ni. Ìgbà táà lè rí ọ, ó lè pé ìyá ọ̀tún, ó ní kó lọ ṣe. Ohun tóbìnrin ṣe ọkùnrin náà sì ní. Ilé ni bàbá yẹn bàbá mi sọ bẹ́ẹ̀. Ẹni tóbìnrin ṣe ọkùnrin lè ṣe ntọ́kùnrin ṣe obìnrin lè ṣe ntọ́kùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe pọ̀. Abọ́lẹ̀. Iwájú mi ló wà. Bẹ́ẹ̀ ni Ọba oyè lọ́jà. Aláṣẹ ìkejì òrìṣà. ní kí ni. Ló ti pariwo. Dẹ́dẹ̀ mi làwọ̀. Kábíyèsí ẹ má jẹ́ inú bí mi. Torí bẹ́ẹ̀ bọ́jẹ́ kí inú bí mi wọ́n fi kí lu kí wọ́n jẹ́ kẹ́ gbọ́n tí kí ó sọ. Wọ́n fi ọ̀pẹ lu ọ̀pẹ wọ́n jẹ́ kẹ́ gbọ́n tó pé ó pọ̀ lédè. Níwájú èmi kábíyèsí. Ọba aláyélúwà. Oyè làgbà kejì. Abọ́lẹ̀. Ká dá fún ọ̀pọ̀lọpọ̀ ọba rẹ̀. Dada! Lémi! Oyè làgbà ojú wa ṣe bẹ́ẹ̀ o. Kí ni? Ọ̀dà fún mi lórí. Bẹ́ẹ̀ ni èmi ló ń ṣépè fún. Èmi ló gbọ́ oyè làgbà. Mi wá ní kí ni o. Abọ́lẹ̀. Ó lọ́kọ̀ mọ́ mi lórí. Bẹ́ẹ̀ ni mo lárúkọ lórí wọ́n tuntun là oyè làgbà. Ìkìlọ̀ ni mo wá kì yín. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní kọ́kùnrin ó tàtọ̀rìn, kọ́bìnrin ó tàtọ̀rìn, káwọ ẹni tí ó lomi lẹ́yìn ẹsẹ̀ ìfura wọn lọ. Kájà wájú. Abọ́lẹ̀. Láàárín ọjọ́ méjì sí ọjọ́ mẹ́ta, ń yọ ọ lóye. Bẹ́ẹ̀ ni. Ìgbó wá ní ọjọ́ bìṣàbìṣà kan tèmi ó ṣe fún yín ọwọ́ ọ̀rẹ́ mi fá tó ń mo ti di owó ẹ̀. Àwọn kíláìntì yín tẹ ní ẹbí lẹ bá ṣọṣọ fún ìjọ kejì ló kù. Ìdẹ̀ lójú. Ó ṣe bìṣàbìṣà ẹni mọ̀ pé àwọn gbogbo yìí ó ṣe bìṣàbìṣà. Ó ṣe ìmọ̀dà. Tani o? Àlùjẹ̀nu ló ní àbẹ́yẹ̀. Àbó orí báyìí. Yóò tó mọ̀ ìbáyìí. Wọ́n tún fẹ́ fẹ́ lẹ́yìn tó wá wo ní o.
Wọ́n sì bẹ́ẹ̀ mi náà bẹ́ẹ̀. Ẹjọ́ ṣàánú mi. Èmi ló ṣe. Ẹjọ́ ṣàánú mi. Ẹja hẹ̀tẹ̀, ẹja hẹ̀tẹ̀. Ẹja Òjò ọlọ́ọ̀rẹ́ mi ni o. Ẹja hẹ̀tẹ̀, ẹja hẹ̀tẹ̀. Ẹ bá ń gbé. Ẹ bá ń gbé. Ọmọ. Àṣùṣàǹgẹ̀ṣẹ̀ olóyè o, ààrẹ tẹ́kọ̀ tó rẹ̀ mọ́, àárọ̀ gidi ta ti bẹ̀ lálẹ́ odò, mo máa ti júbà yẹ̀yẹ̀ o. Omi funfun. Bó ni? Ìyá yín kọ́, ìyún yèyé yín ni mò ń wí. Ọ̀kadì ó lè pàdé bẹ́ẹ̀ tí tàwọn lóṣù rí. Èní ọ̀la ìpàdé, ọ̀la ìpàdé ni. Àti pé dájúdájú, mo mọ̀ pé òun àtọmọ mi ni wọ́n jọ lọ sí pàdé. Ó yá wọnú ilé kó pé mo ní kó fojú kan láàpọ̀ lóde. Ó bá lọ bá bọ̀ ní òun àtọmọ òun wọ́n jọ lọ. Abọ́lẹ̀. Bẹ́ẹ̀ ti tẹ̀yìn ọlọ́sùn rí. Ìyá Ọ̀ṣun. Abọ́lẹ̀. Ọkùnrin mẹ́ta lẹ̀ ń ké sí. Ṣé ò sí o, amọ̀ rí ọ. Ẹ wò mí kó má bàa sí náà ni. Ṣágodò kásùn kí lára alẹ́ ẹni fẹ́ mu. Aṣòkò sẹ́yẹ ààrẹ́yẹ àrókò èé ti jẹ́. Abọ́lẹ̀ bíi ti bó o. Àwòrán ni mo ti rán ọmọ mi wá, ó wá bá èyí wá. Èyí ti wá jẹ́. Ọmọ rẹ̀ èwo nù. Ìbírò ń tẹ́. Wọ́n ní àyà àgbàlagbà náà lẹ sọ. Ẹni ká sọ̀kò sẹ́yẹ, ká má rẹ̀ yẹ, ká sì tún má rókò, yóò mọ̀ ṣe ní bákan bákan. Èyí ti jẹ́. Abọ́lẹ̀. Bí ibò. Èkó tún làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ọmọ tí mo ní kó wá bá ń pè ọ́ wá látòórọ̀ kí ló dé orin tí ì rí. Abọ́lẹ̀ ní ìrọ́mọ kankan. Ìyá Ọ̀ṣun. Máma fi tí ò dá bá ń ṣe. Lọ́mọ tó ti jẹ́ pátó òwò ni mo ti ní kó wá pè ọ́ wá fún mi. Ìbírò ń tẹ́. Dákun Abọ́lẹ̀, ìrọ́mọ kankan. Ìyá Ọ̀ṣun. Èwo lẹ tún à ń wí yìí. Jẹ́ kó yé mi wípé bó ṣe débí, ó ṣe jẹ́ ẹ̀mú fún bó ṣe ń jẹ ní ṣe ń mu kí ló wá dé. Abọ́lẹ̀, ìní fi funfun pe dúdú fún ọ, ìrọ́mọ rẹ o. Ọ̀rọ̀ yìí ti ń yé mi bọ̀, ó ti ń yé mi bọ̀. Bọ́n ṣe pórí bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni mo ti ń rí báyìí. Kí ni ó wo sùnsùn, ó gbà ń lóyè, ó tún fẹ́ gbà ń lọ́mọkọ́hun. Wò mí, ó mọ́rọ̀ yìí ní kékeré fún mi, tọ́gbọ́. Àmọ́ lẹ́ni náà ni kò ní dọ̀la, bó rọ́mọ mi yóò sojú èmi àti ẹlẹ́ni. Lémi náà, ó mọ̀ ní pé wọ́n ní ikú pàǹdodo ọ̀rọ̀ gbéṣù dó. Ara ni mo yá o, èrò ni mo sàn. Ọwọ́ orin ní mábẹ́rẹ́ wọn náà wo mi ní mú kèrègbè sọ́nù tó bèé sánà wọ́pọ̀ gbọ́dọ̀ fọwọ́ akọ́jọ́ tó yóò ṣe. Ọdẹ àpò burú. Tó bá wá lè gbọ́n agbọ́n bẹ tó gbọ́n towó. Alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé agbede méjì ọ̀run òun ayé ajíwẹ́dọ̀ ọ̀sìnmìrin fún gbọ́dọ̀ wẹ́dọ̀ táàjì. Ọ̀dà ọ̀rẹ́ lè tí mo fún ọ̀hún. Késekése lórí ìkàlàkàsá bàbá késekése. Abọ́lẹ̀. Mo ká òká mi lọ́gẹ̀dẹ̀, òká mi láwùsà. Yíyá lákàgùn bàbá lákàgùn tí ń bọ̀ lẹ́yìn gangan lákàgbàsà. Abọ́lẹ̀. Mo rí i pé òun lọ́rùn eré. Kò ní bẹ́ẹ̀ sọ fún ọ láti. Ìyá Ọ̀ṣun, kọ́jú má rí bí. Ìrísí Ọ̀ṣun o! Ìrísí Ọ̀ṣun o! Ìyá mi, lọ́dọ̀ọ̀rọ̀ ilé ìwò, ó rọ̀ yín pèsè, wọ́n lè pẹ̀lẹ́ wíbọ́ lára gi, tẹ̀tẹ̀ báyìí ní tìgbín, tẹ̀tẹ̀ báyìí ní tí balùwẹ̀, ó rọ̀ yín pèsè, ìyá mi ó yẹ gbéra sọ. Ẹ gbéra sọ. Ìyá mi, lọ́dọ̀ọ̀rọ̀ ilé ìwò. Ó ti yé mi, ìyá mi, ẹ jẹ́ àwọn ọmọ.
ọmọ ìyá kí ọlọ́fin kọ. Ajé ọlọ́fin ò gbọ́dọ̀ lára. Ẹ̀wọ̀n Oòduà. Ẹ̀wọ̀n Oòduà ò gbọ́dọ̀ sológìnì. Tálẹ́ ní kan pàkí fúnfà. Ajé ni. Èwo ló kọ́ pa àbìfó òòṣà. Ọ̀rúnmìlà. Igbó ọdẹ mélòó kan níbẹ̀? Igbó ọdẹ mẹ́ta ni. Àkọ́kọ́. Igbó ọdẹ gẹ́gẹ́sì. Ẹ̀kejì. Ọdẹ gbogbogbò. Igbó ọdẹ lẹ́kẹta. Igbó ọdẹ kò sẹ́kẹ́ kò so kọ́kọ́. Tálẹ́ lẹ́ẹ̀kejì. Lẹ́bọ̀ ológun lọ́dẹ kejì. Tàwọn lẹ́ẹ̀kẹta. Arólúpáyé lọ́dẹ kẹta. Ọmọ yìí. Wọ́n fi tẹ́lẹ̀ tó kọ́ ní pátápátá níbi táwọn ti gbé yọrí. Ó ń ṣọlé bàbá mi ni. Ta ló kọ́ ní tìmọ̀tìmọ̀ tálámọ̀ máa mọ̀? Ẹyẹ ìyá mi ni. Ta ló wá kọ́ ní kọ́yà tí ń dẹ́rù gbọmọjó? Ẹyẹ fífẹ́ ọkọ mi ọ̀tún, ẹyẹ fìfẹ́ ọkọ mi òsì. Èyí mọ̀ bí ní gidi tó ti inú ọ̀gbọ́n làwáyé. Òun ló sọ mí dàrí sànú, àkótágìrì ejò. Wọ́n wá ní kí n máa wọ gbẹ̀lẹ̀ lọ kí n máa ṣe bí. Ó dá òòṣà mélòó ló joyè lágbẹ̀dẹ? Òòṣà méje ni. Ẹ̀mú ló dolú kọ́tù. Ẹ̀wùrì ló dáadáa kù. Akọ̀mọ́kẹ̀lá fìjà náà. Ọmọ òwú ni balógun. Abọ́lẹ̀ ẹ sì ṣe sùúrù tá a bá wo bí gbèsè tó á dáná sun lé. Ìbínú kẹ́ ẹ gbà mí. Àbò orí báyìí. Awo bó lẹ ti ṣe.